dùn mí nǹkan mú kan máa ń sọ ṣé ní gbogbo nǹkan tó ń sọ ice age kinní kan yẹn kò sí nǹkan tó kàn wá in our own mythology ṣó yẹ yín tí yẹ tẹ́ ń sọ yẹn it will be a mythology not fact. We never had ice kò sí nǹkan tó ń jẹ́ ice our water never froze tí nǹkan kan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ nílẹ̀ tọ̀dọ̀ wa ó máa wà nínú ìtàn in one way or the other wípé àwọn omi wa ó ti freeze rí o òtútù yẹn pọ̀ gan ṣó yẹ yín so ìgbà tí ó dẹ̀ sínú wa yẹn ìwọlẹ̀ wa ń ṣe yín so ice age yẹn tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀ let's say ìṣẹ̀lẹ̀ Europe ló ti máa ṣẹlẹ̀ àbí Russia or entire Europe because àwọn ló máa ń ní snow so bó ṣe jẹ́ nìyẹn àwọn èèyàn wa tẹ́ bá sọ fún wọn pé ifá nìtàn wa wà wọn ò ní mí ìmọ̀ nǹkan tí ó ń ṣe èèyàn dúdú it's like bẹ́ẹ̀ ni wípé wọ́n ti replace ọpọlọ àwọn èèyàn wa to be sincere everything tó wà ní vicinity wọn ó wà useless wọn tí wọn ò bá tí ì lọ sí China kí wọ́n lọ kọ́ nǹkan àbí kọ́ sọ pé China àwọn ẹnìkan sọ nǹkan ní India wọn ò tí ì wà self-sufficient and dúdú mo tún rí nǹkan kan wípé àwọn dúdú wa we have something tó yẹ pé pàápàá jùlọ àwọn ọkùnrin a lè mú ìbọn ká lọ jà fún Russia. stay on your lane máa rọra lọ bẹ́ẹ̀. Akànnì ẹ̀ ṣe bá wa bùtù ẹ̀ má bínú so a lè mú ìbọn ká lọ jà fún UK ṣé yẹ yín a lè gbé ìbọn ṣé yẹ yín ká lọ jà ká lọ join American Army ká jà ṣùgbọ́n fún ilẹ̀ wa yẹn no àwọn máa lùsì brain vein ni wọn ò fẹ́ kú but mo rí àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá tó lọ́ enlist tó di visa wọ́n lọ join Russia Army but wọ́n refuse láti join Àmọ̀tẹ́kùn torí wọn ò fẹ́ kú so mo kàn ń wo àwọn èèyàn wa a máa risk everything ẹlòmíì gan we risk everything ṣé yẹ yín in the world even death ṣé yẹ yín just to live gbogbo nǹkan tí mo sọ nínú ẹ̀ṣẹ̀ understand ẹni o but we never risk even anything not death o even protest we never risk just to repair our land no ẹ máa gbọ́ protest ẹ wẹ́ẹ́ jẹ́ ká fi gbogbo ẹ lẹ́fọwọ́ Ọlọ́run but ogun Russia àwọn Russia ò fi lẹ́sọ̀wọ́ Ọlọ́run you are going because wọ́n promise ẹni pé wọ́n máa fún ẹ passport àti salary tó máa ti parí ogun ìgbà Libya náà àwọn èèyàn lọ ń join army ṣé yẹ yín ní Libya wọ́n jagun Libya wọ́n bá wọn jagun Libya àwọn dúdú but àwọn èèyàn wo lè form even kí youth yẹn kí wọ́n coordinate ara wọn kí wọ́n protest for bad government or kí wọ́n tẹ̀ sọ́n pókè ó ti tó influence àwọn government wa tán jẹ́ puppet fún àwọn people yìí we don't want anymore ẹ máa gbọ́ confidence ọwọ́ lọ so is our history àwọn èèyàn wo ni ever even Ẹ̀gbá ọmọ Abẹ́òkúta tó ń sùn tó ń pè Ẹ̀gbẹ́ Olúmọ Ẹ̀gbẹ́ Abẹ́òkúta Olúmọ ló ń sùn ló ti ń jí so yẹ yín history Ẹ̀gbá yẹn kí ó lọ sí Olúmọ yẹn kó lọ bèèrè lọ́wọ́ àwọn ìyá yẹn pé àbáwo ni kí tó fi ń bọ Olúmọ yìí o kí ni history Olúmọ yìí o what is the mythology behind this Olúmọ o why is Olúmọ important báwo la ṣe migrate wá síbí àti bí la ti wá kò ní ever ṣe ó ẹ̀ṣẹ̀ máa lọ wá ìwé kan tí wọ́n kọ ní Oxford tó yẹ yín ní UK àwọn ẹ̀ṣẹ̀ máa kà history ilẹ̀ ò kí ẹ̀ ṣé wọ́n ti báyé wa jẹ́ pàápàá jùlọ àwọn parents wa ṣe rí àwọn past parents wa àtàwọn present parents wa àwọn ni wọ́n destroy ayé wa jù due to ignorance current parents àwọn parents wa tí wọ́n máa sọ fún yín wípé àwọn kinní yẹn àwọn ìtàn yẹn àwọn òrìṣà yẹn ẹ gbé jùlẹ̀ ẹ jẹ́ ká ẹ má ṣe mọ́ má délu ẹ mọ́ máa pa ẹ́ ní o and in the present day bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí most of us youth ṣé yẹ yín or kids we are even afraid of our grandfather that means àwọn 2 generations tó sọ fún wa wípé òrìṣà is evil they don't know they will grow old and once you tell them their ancestor is evil you will also grow old ọmọ máa wo ojú pé okay you are also from that source
ìwọ tó sọ pé àwọn ancestral evil, that means pé you grow up with those people, you are also, that means you are the son of evil people. So táwọn yẹn bá ti grow, àwọn pastor yẹn máa ti kó ṣẹ́ wọn lórí ogun ìdílé kìíní kan, they will now detach. Tẹ bá rí àwọn àgbàlagbà bó ṣe ń jẹyà, àgbàlagbà tí ó lè rìn mọ́ wọ́n ṣe ń tọrọ owó, ẹlòmíà sọ bàbá ẹ̀ wà lẹ́kọ̀ọ́, ọmọ ẹ̀ wà lẹ́kọ̀ọ́, níjọ́ lẹ ti rí ọmọ yín gbẹ̀yìn, ó lè sọ pé òun ti rí ọmọ òun sí tó 15 years, ọmọ òun wá kí òun tó fi ń pọ́ ọmọ akọ́ ọmọ wá kí òun lábúlé, just because ìyá yẹn gangan òun ò dẹ̀ ní mọ̀ pé torí ẹ̀sìn tóun gbà tóun fi mọ́mọ yẹn, church tó ń lọ wọ́n ti sọ fún pé village yẹn is evil, pé village yẹn evil ni. So even the father tí ó lọ sí parents yẹn, the thing we tell on him, because ìgbà tó ń grow up kò jẹ́ kí ọmọ mọ origin ẹ̀, tó bá dé tí ọmọ Yorùbá ti mọ origin ẹ̀, tó ọmọ yẹn náà máa grow up, bóyá ọmọ yẹn travel lọ sí America, ọmọ yẹn ò ní need láti kọ́ ọmọ wá sí Nàìjíríà àbí kọ́ ọmọ wá bọ̀, they will die sorrowful. According to us, àwa dúdú pàápàá jùlọ àwa ọmọ Òtù Ifẹ̀, we don't use the concept of ilé arúgbó, and we don't use retirement as báwọn western people ṣe ń lo retirement. Our retirement is based on experience. Tó o bá ti retire, àgbàlagbà ni ẹ́, o sì lè máa gbẹ pákí, o sì lè máa lóko tí etílé, for you body to be active. And àgbàlagbà yẹn ló máa wá ń pè nǹkan àwọn eré òṣùpá abẹ́ igi, kọ́kọ́ ọmọ ní philosophy bá ṣe ń gbáyé, ìwà ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ni o, má ní ọgbọ́n bí ìjàpá o, ìjàpá ń jalè, olè ò dáa, wọ́n á sọ̀tàn, wọ́n á sọ ìtàn ayé àtijọ́, ìtàn wa lábẹ́ igi fáwọn ọmọ, wọ́n á pa àlọ́, wọ́n á pa àṣàmọ̀. Tọ́mátì ẹ mú tún máìkì yín náà sótúnṣó sọ́tàǹṣó. I want to ask question. Lóyún àwọn ilé ìbá. Ṣé now kíní yẹn ó máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé sharing activities our body. Can you explain this for me? Jẹ́ kó sọ̀rọ̀ délẹ̀ náà. Ṣé mi fẹ́ drop mi mọ bí big to ṣe wọ́n fẹ́ sọ̀rọ̀, but wọ́n tẹ̀ ti kọ́ọ̀tì kan tí mo fẹ́ sọ. So explain this. Ẹ drop bọ̀bọ̀ ìlà. Ìwé wọlé. Ẹ máa parọ́ fáwọn èèyàn. Ẹ ti sẹ́. Olórí burúkú lélẹ̀ eléyìí ò mọ̀ àwọn eléyìí ó jẹ́ kí wọ́n kó àwọn deserve kan ṣẹ́rú, to be sincere. In fact wọ́n deserve kan yẹn pé kán tiẹ̀ kán wipe wọn out gan àwọn Saudi, because sometimes mo kàn máa wò ní pé àwọn people yìí wọ́n deserve kí China kán kó wọn, kán tiẹ̀ experience for like 20 years, kán tiẹ̀ experience nǹkan táwọn ancestors wá experience even just for 5 years, bóyá orí wọn máa pé, to be sincere. So àwọn ayé iṣẹ́ rí téèyàn bá fẹ́ pẹ́ láyé, it is not only by food you eat. Téèyàn bá fẹ́ ní dementia, it is not only by kíní pé mi fẹ́ ní you are eating healthy, no, it is about what you are using your brain for every time, if your brain is active. And to keep your brain active, àgbàlagbà máa need ọmọ kékeré tó máa control, tó máa sọ nípa life àbí tó máa dúró tì. That is the concept àwọn ancestors fi invent, wípé àgbàlagbà ilé ló máa ń teach ọmọ nípa experience ìwà pẹ̀lẹ́jù. Wọ́n máa kó wọn sábẹ́ igi, ṣó yẹ yín, wọ́n máa eré òṣùpá, wọ́n á sọ oríṣiríṣi tán fún wọn, ṣó yẹ yín. Tó bá di ọdún, wọ́n ti sọ di ọdún mùsùlùmí, kò síbi tí èèyàn bá wà láyé àtijọ́, gbà tẹ́mi gan grow up, a máa ní láti padà lọ sí ilé wa lọ́ṣọdún. Kò sí nǹkan tá a lè máa ṣe báyìí as of 1990s 1980s. Àwọn parents àwọn tó ń pa àgbàlagbà tó ń ṣe tó tún dàgbà jọ wa lọ bí wọ́n máa wà, àbẹ́ tó ń pọ́n jẹ́sẹ̀ tiwa, àbí tó ti mọ ọwọ́ tó sósì in the 90s in the 80s. Wọ́n máa sọ lẹ́kọ̀ọ́ kó wà lẹ́kọ̀ọ́, àwọn bàbá wa máa make sure pé wọ́n kó wa padà sábúlé lọ́ṣọdún pẹ̀lú àwọn parents wa. As of 1990s, there's nothing called village people evil. Ó bẹ̀rẹ̀ látòrí wèrè Mount Zion yìí ní narrative yẹn ti bẹ̀rẹ̀.
Mọ̀sáyàn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ narrative. Mákẹ́ Bámilóyè, ọmọ Mákẹ́ òfò. Bámilóyè, we go to our village, a máa lọ ṣọdún, a máa fara ro àwọn parents yẹn, inú wọn máa dùn. So yẹ yín, ọ máa sọ̀tàn fún wa, a máa ṣe everything. But now, even within Lagos, ẹlòmíì ó ti lọ rí parent ẹ̀ tọ́jọ́ ń gbé kó, ó ti máa tó 10 years. Because pastor sọ fún wípé ogun ìdílé kan ń jà ìyá ẹ̀ ni. Ṣé àwọn tó fẹ́ build, àwọn tó fẹ́ jà fún ilẹ̀ tó ti rí pé that land is cursed. So yẹ yín, so nǹkan ti ṣe wá, we never, the first thing tí mo kọ́kọ́, ìgbà tí mo kọ́kọ́ fẹ́ padà sílé, I ask questions. Why? Tó jẹ́ wípé ẹnì kọ́kọ́ ń sọ history ni mo máa ń sọ. Wọ́n máa ń sọ history Yorùbá ní gbogbo. You are cutting my history. Ilẹ̀ tí mo ní tí kò tí ì parun. Traditional institution tó ṣì wà available. The old people tó ṣe mọ history wa. Now you are now quoting John Lennon from Scotland. John Lennon sọ wípé Yorùbá are the great people, so I should be happy because Michael Botin ní University of Botin ó sọ wípé Ilé-Ifẹ̀ used to be great, so I should be happy. If I'm happy because of that, see somebody tó wá kó mi lẹ́rú sọ pé we used to be great, I am a bastard. I am a disgrace to my existence means nothing. I am existing in oblivion because I don't exist at all. Because they are telling me we used to be great. That means I am irrelevant to the history. Èèyàn sọ fún ara àta sọ fún pé you used to be great and you refuse. Ìwọ tó ń gbé nílẹ̀ yẹn, ìwọ ọmọ Ilé-Ifẹ̀, ó sì ń dúró de University of Chicago kó wá sọ fún ẹ bí Ilé-Ifẹ̀ ṣe tó. Ó dẹ̀ ń gbé ní Ilé-Ifẹ̀ yẹn. Nǹkan ti ṣe ẹjẹ Big Joe ṣe ṣeun gan. Máa yẹn nǹkan tó kàn bí mi nú pé why will you be citing people's history? Science kò ní da fún science, kí ló kàn mí pẹ̀lú science sọ pé science does not know fact about what science don't know facts about origin of everything. Everything they are doing is create a theory. Wọ́n máa research nípa theory yẹn. Tomati eat rock. So they will drop it. They will create another one. Humanity only advanced because of trial and error. As of 13 years ago, you can only make video call through Skype on computer. Your phone cannot make video call as of 13 years ago. Before phone can make calls with video, TikTok, could take 10, 11 years. It is try and error. They try it. Skype had a breakthrough with computer. Most of the most used video call, origin of video, in the video is Skype. Somebody had breakthrough. Now they evolve in pé àwa lè máa gbé video call. Before gone, as of 15, 17, 20 years, there's nothing like video call. You cannot even make a call through computer. You cannot revoice voice notes. You can only text. They research. No, now when it comes to mythology, the origin of the earth, nobody knows. Elédùmarè fi yẹn pamọ́. That is one of the things pé àwọn bàbá wa ọmọ sọ pé Elédùmarè ò ṣe lè rí ìdí omi òkun. You can also put tó bá ti rí ìdí omi òkun. Ìjọ yẹn ni ayé ti tán. They make sure wípé Olódùmarè is mystery, something you cannot fathom. So Olódùmarè you cannot put meaning, you cannot put definition. Tó bá sọ pé kò sọ pa ilé nípa Olódùmarè yẹn nǹkan tó mìíràn lè wàá tún rò pé kìíní yóò make sense. Wàá tún lọ síbẹ̀ kò make sense. They make sure wípé that thing you cannot even think about it with your human brain. For that nǹkan tó ń jẹ́ kó jẹ́ pé mystical tó. They never reveal anything about it. Tó bá di kíní kó Olódùmarè àṣọdá àdójò ọba afẹ́fẹ́ àfomi tẹ́ndẹ́lẹ́gbẹ́ fojú sí agbèjì omi nǹkan tó yẹ wípé human brain cannot fathom because wọ́n mọ̀ wípé kò sẹ́ni tó lè rí di ayé yìí. It is impossible. Tó bá possible ni with the research táwọn bàbá wa fi sínú Ifá, they would have a clue about how the world starts. But our ancestors refuse
to even say mention wípé ẹnìkan create ayé. They make sure wípé wọ́n sọ pé wọ́n wá, they come to populate instead of create. The word káwá tẹ ayé àti káwá dá ayé, it is different. They make sure pé okay, àwa tẹ ayé ni o, and they never in Ifá from bí Ifá ṣe tó ń pé kò ná ẹyin dìtò. Mi tí rí, they never said bí wọ́n ṣe dá ayé from the beginning lélẹ̀. Bí wọ́n ṣe tẹ̀lé ayé from the beginning ló máa ń sọ. For you to know pa àwọn papa àwọn bàbá wa, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. But ẹ̀yin ẹgbẹ́ gbogbo yẹn jùlẹ̀, àwọn onírọ́, ẹ̀yin téèyàn ò bá tí ní tó bá tí ní fúlọ́fúlọ́, káwọ̀ ẹ̀ funfun. Ṣó yẹ yín kó máa rìn bí ìgbín, kó máa ṣó yẹ yín àbí kó máa rìn bí ọ̀rẹ́gún náà. Ẹ̀ tí ní bílíìvù ẹ̀. Tẹ bá rẹ́ nìkan tó dúdú, tó wà betí ajá, tó filẹ̀ kẹfà sọ́wọ́, tó sọ fún yín pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé o, Ilé-Ifẹ̀ is great. Ọlọ́fin, nǹkan tí Ilé-Ifẹ̀ ṣe lélẹ̀, believe until tí Michael Owen from University of Manchester tó bá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún yín lórí ilẹ̀ yín pé great, and you said your brain is functional. Ẹ ṣeun, ẹ má bínú Big Juice. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ẹ káàárọ̀ sà. Hello. Yín o, ẹ ṣeun. Ẹ káàárọ̀ sà. A kú ojúmọ́ sà. Ojúmọ́ Ẹ ẹ̀. jọ̀ọ́ mo kàn fẹ́ fi mo kàn fẹ́ fi sáré fi back up ọ̀rọ̀ tí bàbá Àkàrà Ògùn tí wọ́n sọ nísìnyí. Ṣé rí a lot of things wà tó jẹ́ wípé a ti pàdánù gan nílẹ̀ Yorùbá. Èmi dẹ̀ rò pé àsìkò náà ti ń tó bọ̀ tójú ọ̀pọ̀lọpọ̀ wa náà tó máa là. Ṣé rí nípa ọ̀rọ̀ pé padà sílé ọ̀ọ́ká padà sílé yẹn tẹ̀ sọ lẹ́ẹ̀kan pé wọ́n ti jẹ́ kí ẹ̀rù wà kẹ́rù máa ba àwọn èèyàn. Nǹkan eléyìí tí mo fẹ́ sọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí mi gangan fún ara mi ni. Now, like bí 10 to 15 years ago, èmi gangan fúnra rárá mi, ẹ̀rù máa ń bà mí láti travel lọ sí ìlú mi ní Abẹ́òkúta. Mi ò kò ṣe pé mi ò sí nílùú òyìnbó, mi ò sí níbi kankan, but mo wà ní surroundings náà ni mo wà ní Ìbàdàn. Wà á ti travel lọ sí Abẹ́òkúta, ó máa bà mí lẹ́rù. Látàrí wípé àwọn ẹ̀sìn tó mú wa lọ́tùn lósì, wọ́n ti jẹ́ kó máa jẹ́ mímọ̀ pé tó bá ti lọ sílé o, àwọn parents ẹ o, wọn ò ní jẹ́ kó make ẹ o, nǹkan débi pé èmi fúnra ara mi, mo bá rí àwọn parents mi bí ìgbà tó yẹ pé why táwọn people yìí ṣe nǹkan báyìí fún mi. But there is a day tí mo kàn tiẹ̀ determine lọ́kàn mi pé ẹni sùúrù, ṣé ó possible kí parents mi tó bí mi kó dẹ̀ tún wá wò ṣùṣùṣùṣù kó dẹ̀ máa fi ìyà jẹ mí or kó dẹ̀ fẹ́ pa mí ṣá. Ṣé mọ̀ tí n bá fẹ́ travel, mi ì ní sọ fún ẹ̀dá alààyè kankan pé mo fẹ́ travel, mi ì ní pè wọ́n pé bóyá mo ń bọ̀ nílé o, bóyá kán lè rí mi o. Tí n bá lọ tán bá rí mi, ó máa ń dàbí shock fún wọn. Tí n bá dẹ̀ tún fẹ́ kú ńbẹ̀ náà, ó tún máa tún dàbí shock fún wọn náà because wọn ò ní mọ̀ gbà tí máa kú. So there is a day tí mo wá jókòó, ṣé mọ̀ mo kàn ń ronú jọ ẹ náà nípa àwọn àgbà ayé tó máa ń pariwo, kí ló wà nínú ayé ọ̀hún. Ṣé mọ̀ kéèyàn kàn dá jókòó kó máa ronú pé what is going on. Mo kàn tiẹ̀ decide wípé àti church o àti mọ́sálásí o àti anywhere o, èmi ò tiẹ̀ ní bá anybody ṣe nǹkan kan, but tí mi ní lọ anywhere, but tí n bá rí tí wọ́n bá ń ṣe nǹkan níbi kan, mo lè join wọn. Bóyá wọ́n ń ṣe léyà, màá jẹun, màá ṣe gbogbo ẹ̀. Bóyá wọ́n normal Christian náà, inú Christian náà bí èmi náà sùn, èmi náà mo máa ṣọdún. So mo kàn decide pé mi ò ní máa gbọ́ ọ̀rọ̀ láìnu anybody bí pé èèyàn kan máa fún mi ní pé kán máa wàásù fún mi àbí kán máa ṣe nǹkan kan pé mi ní ṣe mọ́. Pé mo wá jókòó pé kù títí ẹ̀ lèèyàn fún ara èèyàn lè ṣe tí èèyàn náà fi máa ojú rere Ọlọ́run pàdé. Mo kàn bẹ̀rẹ̀ sí ní máa wò pé mo kàn máa ń ṣe time tí mo sọ yìí, nǹkan ò rọgbọ fún mi gan o. Mo kàn máa ń ṣe give away, bóyá kí n rí nǹkan, kí n rẹ́ nìkan bí èèyàn mi àgọ́ta ẹni yìí náà, ẹni tẹ́mi wo yìí ìyá òkè tó, mo lè fún wọn ní nǹkan. Sáà di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àwọn ìyàwó tèmi àtọmọ mi wọ́n lọ sí church,
èmi ò ní pé kán máa lọ o èmi fúnra ara tèmi mi ò tiẹ̀ lọ anywhere but I can categorically tell you lọ́wọ́lọ́wọ́ báyìí pé láì ṣe nǹkan kan normal mo ń gbàwẹ̀ o but àwẹ̀ tèmi ń gbà mí kàn fún diet ni kò sí nǹkan tó sọ tó kàn fọ́ sí àwẹ̀ fún mi àwọn kankan wà tó yẹ pé tí n bá kàn ṣe kò ní ṣe ìnáwó pé yes jẹ́ kí n ṣe fún ara mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí láì lọ anywhere láì ṣe nǹkan kan I'm okay ju ìgbà tí wọ́n ń confuse mi lọ ìgbà tí wọ́n confuse mi mi ì lè dá save 10,000 ìgbà tí ó di pé mo kàn decide pé mi ì fẹ́ kí anybody confuse mi àwọn parent mi tán ní kí n má give them o I used to give them money lóṣooṣù ìdádìgọ̀ ọ̀sẹ̀ báyìí tí ò sí ẹ̀dá kankan tó sọ fún mi pé kí n má fún wọn wọ ìgbà tí wọ́n sọ fún mi pé kí n má fún wọn mọ́ kí n má rí wọn bí ìgbà fẹ́ pé ẹ̀rù máa ń bà mí mi ò dá ní savings 5,000 kẹ́lẹ̀ wo bọ́n ṣe brainwash wa tí wọ́n kàn gbé bible Quran because èmi believe pé inú bible wọ́n rán Jésù sí wa wọ́n rán sí wa tó ní tí Quran tó bá máa sọ wọ́n á ní wọ́n rán lágbájá all these things kò tójú wa èèyàn kan lè wá kàn dé kó wá fi nǹkan tí mi ò mọ̀ kó wá máa kọ́ mi tó wá fi wá jẹ́ kí n máa rí àwọn èèyàn mi gẹ́gẹ́ bíi pé àwọn ọ̀tá mi ni so àwọn nǹkan yẹn wọ́n ti jẹ́ ká máa ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá ara wa sí ara wa bí mo ṣe wà yìí mò ń ra àgbóléyá fáwọn èèyàn mò ń ra ẹdìyẹ Christmas fáwọn èèyàn mò ń fún àwọn èèyàn ní nǹkan ìmọ̀ bí mo ṣe ń ṣe ìtọrẹ àánú tí inú mi ni Ọlọ́run ṣe ń gbàdúrà tèmi kò ń ṣe pé bóyá pé Jésù kan àbí ànábì kan àbí pásítọ̀ church kan àbí bàbá imam kan ló sọ kankan fún mi I sit down mo jókòó mo ro orí mi mo lu ọpọlọ mi mo dẹ̀ tẹpá mọ́ṣẹ́ tí mò ń ṣe I can categorically tell you today lọ́jọ́ tèmi tí mo wà kò dá fún mi o but at least mò ń jẹ mò ń mu mo tún lè ṣàánú àwọn èèyàn láì ṣe pé bóyá pé ẹnìkankan ló sọ pé kì í ṣe báyìí bọ gbogbo àwọn tí wọ́n ní ká máa ṣe báyẹn tó bá ti gba Jésù kìnìkan tó bá ti tẹ̀lé àná bì àìsí èmi rí wọn gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé wọ́n ń deceive wa ni bó mo kàn ń rọ àwọn ọmọ Yorùbá àwa ọmọ òdìdí àìpé kí kálukú wa lọ jókòó ká jọ jókòó ká ronú kò pọ̀ dandan kí èèyàn gba ẹ̀sìn kan ìgbà tí mo wà ní kékeré lábẹ́òkúta ní around 80s àwa ni wọ́n máa ń kó àwọn ọmọ kéékèèké táwọn kan bá wá tọrọ ọmọ nídìí Ọbàtálá àwa máa jẹ iyán funfun ẹ̀gúsí àkàrà kíní kan then brain wa gan sharp nígbà yẹn tẹ́ni yẹn bá wá tọrọ ọmọ láàrin ọdún kan sọ́dún méjì ó máa gbọ́mọ wá tó máa wá jó tó máa wá dúpẹ́ lọ́wọ́ àwọn òòṣà yẹn tó máa wá ṣe gbogbo ẹ̀ tẹ́lifọ̀dún tó máa fò sókè ní problem ní 80s 90s wáyé tó wá jẹ́ ìsinmi wọ́n kàn wá kàn tiẹ̀ kó ìwé méjì wá tí ìwé méjì dẹ̀ wá fẹ́ sọ báwo ló máa ti ọmọ amú nǹkan wá tó máa sọ ìyá àtọmọ ìyá méjì ọ̀tá ara wa tó yà tí mi ṣe muslim mi ṣe christian ẹ̀gbọ́n mi ṣe kíní kan ẹ̀mí ṣe ní tó bá wù mí mo lè ṣe náà so gbogbo kíní yẹn wọ́n ti máa ń install ìsọpọlọ wa gẹ́gẹ́ bí àkàrà òwe sọ wọ́n ní wọ́n ti ọpọlọ wa náà èmi bí pé ọpọlọ wa àwa ọmọ Yorùbá tó bá kó 100% jọ wọ́n ti fi 90% nínú wa wọ́n ti fi kíní yẹn wọ́n ti ẹ̀bọ̀ bí ìgbà tí wọ́n mú sim MTN tó yọ tó fi glo sí wọ́n ti kó ọpọlọ a lot of people wa lọ àdúrà tèmi kan ní pé lágbọ́dọ̀ Ọlọ́run ọpọlọ wa ò ní dàrú ojú wa máa là ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́ mo gbàgbọ́ wípé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan àwọn náà Ọlọ́run Olódùmarè á yí wọn lọ́kàn padà ojú wọn máa là èmi bí lè pé tójú bá ti là ọpọlọ èèyàn náà máa ṣí ojú dá ẹlẹ́fà.
say son of Messiah. Why should you watch like people should have listened to personally? Why shall I be Jesus should die for my sins? Plenty, Eddie Soroni. Son of Messiah, come up and explain how Jesus died for my sins. Plenty, I go with him. Sorry. Ah, ẹ káàsán abẹ káàárọ̀ dẹ̀ ni. Ṣé ń gbọ́ mi? Hello, ṣé ń gbọ́ mi? Ẹhẹ́n. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé wọ́n ní ogun ìdílé nǹkan kan. Tí mo kàn fẹ́ clear níbẹ̀ ni wípé ó yẹ kí okay. Mo ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ogun ìdílé bẹ́ẹ̀ mi ṣe understand díẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni àwọn Christian ṣe understand díẹ̀ o. I was once a Christian, I was once a Muslim. I have tasted the two. But the truth there is that nǹkan téèyàn bá gbìn ló máa ká. Tó bá sọ pé ogun ìdílé tí wọ́n sọ yẹn ogun olúkálùkù ni o. Bó bá fi idà pa ènìyàn tó bá kú tó padà wáyé ìṣẹ́ìdà tí wọ́n bá okay for example ìlú tí wọ́n gba idà láàyè àbí tí wọ́n gba ìbọn láàyè know how wàá di ẹranko wọ́n á fi ọdẹ á wá fi ìbọn pa ẹ́ tòṣà nítorí pé kí ni o fi ìbọn pààyàn. Ọdẹ ṣé ń gbọ́ mi. Our mommy and Boyima. Okay ma. Then ìwọ tó fi kíní àdá tó fi pààyàn tó bá padà wáyé because there is nothing àtúbọ̀tán ló wà. Tó bá fi àdá búchà ènìyàn ẹlẹ́ran ara ẹ̀ ó wá padà wá sáyé. Ìṣẹ́ìdà tó bá padà jẹ́ ènìyàn ìwọ fúnra rẹ̀ lè fi wá lọ́pọ̀kùn so there is no how wàá fi ìdà yẹn ṣe rẹ ni. Ìdà ẹnu wà ìdà físíkà ọwọ́ wà wọ́n á fi ṣe ẹ́. Then tí ó bá jẹ́ wípé ó padà lọ sóun yẹn wọ́n wá wọ́ọ̀tì pé o ní láti padà wá wọ́n á tún mú ẹ lọ ìṣẹ́dá kó o tún jẹ́ igi inú igbó wọ́n á tún fi dà àbí sọ pim wọ́n á fi bẹ́ẹ̀rì ẹ̀ dànù. Ogun olúkálùkù ló ń ja olúkálùkù nǹkan téèyàn bá gbìn ló máa ká ò lè gbìn kòkó kó wá máa expect pé wàá tó bá tún ayé wá kòkó tó gbìn yẹn wàá padà wá olúwa padà wá ká no tó bá gbìn kòkó wípé tó bá wáyé tó bá tún ayé wá wàá lọ máa ká ìgbàdo no kòkó tó gbìn yẹn ni wàá ká o ìgbàdo tó gbìn thorns and thistles that you planted you must surely come back to harvest it. One, ìṣẹ́ìdà tó bá ń padà wá sílé ayé yẹn wọ́n wá lọ fi ẹ̀san fún ẹlòmíì náà tó ti ṣe kàbẹ́ẹ̀rí wàá padà sí ìdílé míì tó lè padà sí ni wípé maybe bó ṣe padà wá yẹn ẹni tó ti padà wá tó ti ṣẹ̀ tí wọ́n fẹ́ tó ní láti wá gba ìdájọ́ tiẹ̀ wọ́n á fi wá dán wò ni wọ́n wá fi gba ẹ̀san yẹn lára ẹni yẹn ìwọ gọ́gọ́ wà tún jàdánwò fúnra rẹ̀. So ntẹ́yàn bá gbìn láyé ló máa ká a máa gbàdúrà nínú church ìdílé pásítọ̀ mo ti wá o tó bá ń gbàdúrà ẹjọ́ ẹ tẹ́tí gbọ́ mi náà tá bá ń gbàdúrà. ẹni sọ afẹ́ engage Sherry nǹkan tẹ́ ń sọ tó bá wà reality ó yẹ kí Global of Belgium ó máa ti tó bí 4th or 5th generation báyìí ó yẹ kó ti máa jẹyà. Sherry àwọn bàbá wa wọn ò believe nǹkan tẹ́ ń sọ yìí ayé yìí òfin ayé yìí ó ṣe kán tiẹ̀ jáde kó nílùú kó jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ nǹkan tó wà áfítà nìyẹn nǹkan tá a dẹ̀ ń sọ ó yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ à ń sọ wípé wọ́n ń pa ancestor wa ń pé ogun ìdílé ká má dé village wa mọ́ because àwọn àjẹ́ wà ń bẹ̀ wọ́n máa bà yé wa jẹ́ ṣóyè yín nǹkan tá à ń sọ nìyẹn kò sí nǹkan tó ń jẹ́ ogun ìdílé kò sí rárá. Sherry nǹkan tí wọ́n ń sọ ní pé táwọn Christian máa ń lò ní pé àwọn ancestor wa wọ́n ti bá Ifá ẹ má bínú jẹ́ kí n mú tù yín mo fẹ́ lọ sí son of kínní little time tí mo ní
ṣe rí nǹkan tó ń pè lógun ìdílé bóyá a ṣì máa discuss lórí ẹ̀ probably bóyá àwùjọ or something. Nǹkan tó ń sọ ní pé covenant with your ancestors, spirit ancestor yín, if you do venerate your ancestors every time, spirit yẹn ṣe yẹn their energy a máa manifest nínú ẹ lára in everything you do. ṣe yẹn nǹkan tó wá ń pè lógun ìdílé ni pé tá a bá lọ sílùú, tá a bá lọ venerate ancestor wa or àwọn village people àbí àwọn grandfather grandmother àbí àwọn tó wà ní tó ń gbé abúlé wa yẹn, ṣe yẹn pé nǹkan à ń pé torí covenant yẹn tí wọ́n ti mí sórí ìlú yẹn nípa òrìṣà kíní kan wípé ó máa affect wa, but in reality gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ni, because in entire traditions there is always higher being to make covenant with the people of the land, even though I'm not religious, so I count it as just mythology. But imagine God of Abraham ó ṣépè fáwọn ọmọ Júù wípé lé gbogbo ayé wọn tó máa fi kú lórí ilẹ̀ wọn ò ní experience peace, wọ́n máa jà ní ìjà ló máa jà kù. Nǹkan tí that is èpè tí covenant tí God wọ́n make ìpọnà ó wá sọ pé ní ìjà yẹn they will be very wetly wọ́n máa control ayé. Ẹjọ́ why tí ọmọ Israel kó sọ pé torí pọ́n sọ pé wọ́n máa ṣé ogun jẹ́ nǹkan tó dáa. Wọ́n ṣe reject God of Israel because God of Israel sọ pé wọ́n máa jà kú ni, wípé wọn ìjà ò ní ever stop nílé wọn. A covenant nǹkan tó ń pèlè bọ ni pé you give and you take. Mo lè gbé ọtí ìgò kan kí n fi gba ọtí káì 50 litre. Nǹkan tó ń pè ní ẹbọ nìyẹn. There is nothing absolute. Èmi sì tán ti sọ pé Ọbàtálá ti fún mi condition pé gẹ́gẹ́ bí ọmọ mi ò má mi mú mọ́, o gbọ́dọ̀ ajá, o gbọ́dọ̀ rìvá ajá, o gbọ́dọ̀ ṣe lè. So in return, if you follow this directive, return is mo máa jẹ́ kí mi ní jẹ́ kókún kékeré. So wàá dàgbà, wàá ṣe báyìí, you will have identity, you will have culture. Mo ti ilẹ̀ tí mo ní gẹ́gẹ́ bí ilẹ̀ Ọbàtálá, it is abundant, it will be your own. You control it, you have unlimited source of food, from water, from land, even from the sky, water. That covenant, pẹ̀lú irúmọlẹ̀, wípé so far, if I follow my father already provides something, but there's something I need to sacrifice in return. My taste for palm wine. That is a little thing. And in palm wine, tí mo sacrifice here, I can now drink any wine tó wù mí apart from that palm wine. That is the nǹkan tó ń pè lógun ìdílé fún wa. Don't drink palm wine. Ọṣẹ òrìṣà ńlá, gba ọṣẹ òrìṣà ńlá, bọ òrìṣà. Bóyá ẹ̀gbin ni nǹkan tó òrìṣà ńlá bá fẹ́ bọ́, ṣe wúre nídìí òrìṣà. In the exchange of this, I am the owner of the land. I have handed over the property to you. Nǹkan tó ń jẹ́ rí akọ̀ máa ń ẹ̀mọ́ ìkẹ́ lọ sí ibẹ̀jẹ́ káyẹ̀ sí mi ìfẹ́ máa ṣe yín. A máa ń mystify a lot of things tó yẹn pé wà lórí mú wa akọ̀ máa ń mystify ẹ̀ tó yẹn pé ṣe yín. Covenant means you have an agreement with something, that something have to do something for you. In return, you have to do something for something, and that thing will revert something for you. Covenant means we sign a contract together. So, in covenant, so what is bad in me to inherit that glorious land? The ancestor, for me having covenant with my ancestor, I will make sure our tradition will never go into extinction, and we will survive more than 1 billion years. In return, the riches of my land will be mine. What is bad in that? The riches of your village will be yours. You will be the one controlling the leadership in your village. What is bad in that? Ebo Tanshe, the purpose of Ebo is to make sure our ancestors, they don't go in oblivion. So we can claim everything we own now is not ours. It belongs to the past people. So if you keep veneration, that means you are igniting their energy as the owner of the land that handed over
that property to you. There's one thing, so Islam and Christianity, they always attack history. They always want to detach you from your ancestor because they are land grabbers. They know when your ancestor is gone, you don't have any connection to claim that land. That is why religious always attack ancestors, not you. They will not attack you. They will attack ancestors. They'll detach you from your ancestors. So once you are detached from your ancestors, you cannot lay claim to your property of your ancestors. A Saudi man will never said Abraham does not exist. Because he knows once Abraham or Ishmael is out of the picture, they don't own that land. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá mi mọ̀ bóyá ẹ understand nǹkan tí mò ń sọ. Religion, they don't attack you. They don't attack your children. They attack your ancestors for a reason. They attack your traditional institutions for a reason. They will try to change your history. Spend billions of money, naira, or billions of dollars to change your history for a reason. It is not because they don't know you, they don't know. It is because they want to derail you. A religious person will always reject his own ancestors and say he come from Abraham. Even it is false. If you say by faith, there's a reason they derail you from your own ancestor and attach it to another ancestors. Because without ancestors, you cannot. Ibi tí àwọn Palestine àti Israel ti ń jà yìí, Israel is claiming that is their ancestral land. Palestine is claiming that is their ancestral land. They are not claiming it is their land. You should understand. Nobody can be much away. More than access to 100 acres. I will never claim that land is my land. Once I claim that land is my land, I already lose that land. I can only claim that land belong to my ancestors and give you historical proof, the bloodlines, the genealogy, the first owner of that land that gave back to my ancestor, give back to another ancestor, my grandfather and me. Automatically, that land belongs to me. So if Israel want to claim a land in Palestine, they have to revert back to Torah, that place belongs to their ancestors, not them. And that is why they are coming back to claim their inheritance. The Palestinian also has to claim that place originally belonged to their ancestors. It is their inheritance. And this is why they are attacking religion. Religion attack your ancestors. Not because they are evil, it's because they want to take out their property from you. Son of ìyá mi nǹkan tẹ́ ń sọ mo kàn fẹ́ kó yé yín pé nǹkan tẹ́ ń sọ right but not the context of nǹkan tá ń sọ so yé yín ìyá mi so bó ṣe jẹ́ nìyẹn ẹ má bínú pé mo cut in short ẹ jẹ́ kí son of Messiah kó ṣàlàyé bí Jésù ṣe save mi and kí ni Jésù save mi fún son of Messiah lo 5 minutes fi ṣàlàyé nǹkan Jésù ṣe fi save mi fún mi èmi ni mò ń sọ o àbí ilẹ̀ Yorùbá in generally ó yẹ gbóhùn sókè. Kí ni Jésù ṣe fún mi tó fi save mi? Son of Messiah ẹ open mic yín. Castle. Ẹ káàsán. Ó yẹ gbóhùn sókè. Yes, sir. It's according to the scripture. Ṣé ń gbọ́ mi? But kí wọ́n kọ́ sọ̀rọ̀ nípa bí wọ́n àdáàkì alẹ́ ancestors àbí wọ́n da ancestors. Nǹkan tá pé kẹ́ ẹ sọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ fi according to nǹkan tó ń sọ ẹ sọ̀rọ̀ ẹ sọ pé Jésù save wa ní pé ó kàn save our sin. Iye tí nǹkan tẹ́mi ṣe send request yín nìyẹn. Ẹ̀yẹ sọ kí ni a ṣe ẹ sọ ẹ ṣàlàyé salvation kí ni nǹkan tí Jésù save wa ẹ jẹ́ bá yín reset sáyẹn yẹn mo fẹ́ bá yín reset ẹ̀. Ẹ fi nǹkan tá a sọ lẹ̀ later lè get to that place but ẹ ṣàlàyé ẹ preach ìfẹ́ mi mo fẹ́ gba Jésù lálẹ́ láàárọ̀. Èyí tí mo fẹ́ sọ kò ní ìdí pé ẹ fẹ́ gba Jésù force èèyàn ìṣe pé Jesus téèyàn ń preach èèyàn tí mo sì pé kéèyàn force èèyàn religion is not by force. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yín lọ 5 minutes. It's not by force. Tẹ́ bá rẹ́ni tó ń force yín pé kẹ́ ẹ ṣe ẹ̀sìn tàbí ẹni tó force yín pé kẹ́ ẹ sanwó ní church àbí offering àwọn yẹn Ọlọ́run ò pè wọ́n. Ok mo ti gbọ́ yín ó yẹ ẹ̀yẹ tẹ̀síwájú lókè tọ̀dọ̀ yín. Ọlọ́run fúnra ẹ̀ ló ń touch heart èèyàn èmi ì lè preach lé ní báyìí kẹfà sọ pé ẹ fẹ́ gba Jésù gbọ́ kò possible. oníkẹsàn nǹkan tó ṣe ẹkẹ tí sápò ni. So no ìyẹn gan ló máa jẹ́ kí n kúrò bí kì í ṣe disgrace mi ò ketí sápò. Wọ́n bá yín ẹ̀yin lẹ́yìn iṣẹ́ rí bẹ́ ṣe ń ṣe yẹn ó máa jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ yín pé ṣe ketí sápò because wọ́n bá yín sọ̀rọ̀ ẹ dẹ̀ ignore nǹkan tó ń sọ.
So yẹyin, so as an adult, ẹ máa act like one. wọ́n ti bọ́lẹ̀. Ẹ yẹ kó máa bọ́lẹ̀ kó máa lọ jáde. wọ́n lè dáhùn. So mẹsáyà ẹ lè ṣàlàyé nǹkan tí mẹsáyà ń ṣe lórí ilẹ̀ wa. Mẹsáyà tí ó kàn wá ẹ lè explain nǹkan tó ń ṣe lórí ilẹ̀ wa fún wa. Ẹni kò kì í ṣe dandan ni ká gbà. Then kí ló ń ṣe lórí ilẹ̀ wa? Kí lorúkọ mẹsáyà ń wá lórí ilẹ̀ wa? Kí là ń forúkọ Jésù ṣe? Kí la nílò orúkọ Jésù fún? Kí lorúkọ Jésù ń ṣe lórí ilẹ̀ wa sẹ́? Kẹ́ ẹ ṣàlàyé fún ẹni kò kì í ṣe dandan. Can you imagine that statement? Ẹni pé in fact ọ̀rọ̀ òpònú lẹ́sẹ̀ sọ láàárọ̀ yìí ní làákàyè kankan lórí rárá. I am not sorry to say it. Kò sí ọpọlọ kankan lórí yín. Ẹ ti gbàgbé àbí ẹ jẹ́ káwa rán yín létí. Nígbà táwọn pásítọ̀ yín tó máa gbé òróró sókè, òróró góyà, àwọn olórí burúkú tó máa gbé òróró góyà sókè, tó máa ní ẹni tó bá lè fún mi ní 200,000 bẹ́ẹ̀ yẹn. Àwọn olórí àwọn tí àwọn náà mọ̀ kan tó máa fowó ṣe wọ́n á jáde tí wọ́n lè lọ fowó ṣàánú àwọn ọmọ aláìní. Àwọn ọmọ kan wà tẹ́bi ń pa tẹ́ pé tẹ́ bá tiẹ̀ kọ́ wọn níṣẹ́ télọ̀ lásán tẹ́ ra máṣíìnì fún wọn, tẹ́ gba ṣọ́ọ̀bù fún wọn, at least ìṣẹ́ á máa kúrò ní orí ilẹ̀ wa díẹ̀díẹ̀. Kẹ́ fáwọn náà ní nǹkan tó máa jẹ. Níṣe yẹn ẹ wá gbé 200,000 ẹ lọ máa fi ra òróró góyà. Wọ́n wá mú òróró góyà wọ́n fi ṣàgbélébùlé yín lórí. Òróró góyà tó ń tà ní 200,000 wọ́n ṣì ń padà bọ̀ wá ta ní 200 naira o. The same òróró góyà yẹn náà ni wọ́n ní lọ gbé mi wá síta o. The same òróró góyà tó ń tà ní 200,000 naira wọ́n ṣì máa tà ní 200, 150, wọ́n tà ní 100, wọ́n tà ní 50, wọ́n tà ní 20, wọ́n wá padà sórí 200 naira. At the end of it wọ́n máa pa bí 3 million naira lórí òróró góyà òróró 400. Wọ́n máa pa bí 3 million naira lé lórí nínú church. Ó wá ní wọn fi dandan gba owó lọ́wọ́ wọn. Àwọn tó ní ọjọ́ Sunday ṣe báwọn tí ò bá rí ìdá mẹ́wàá dá, ṣe báwọn ló yẹ kí pásítọ̀ tún máa gbé òróró góyà yẹn, ṣe báwọn ló yẹ gbogbo ẹ̀yin tẹ́ rí ìdá mẹ́wàá mú wá o, ẹ bọ́wọ́ yín wá o, Olúwa kó bùkún iṣẹ́ ọwọ́ yín o, Jésù kó pèsè fún yín. Rárá, àwọn pásítọ̀ sí yóò kì í ṣe báyẹn. Àwọn tí wọ́n rí ìdá mẹ́wàá fi sínú àpò tẹ́ rán fún wọn kán máa fowó sínú, àwọn ni pásítọ̀ máa tún gbé òróró góyà yẹn, àwọn ló máa tún tọ́lé lọ́wọ́ wípé kíṣẹ́ wọn máa lọ síwájú. Ṣùgbọ́n àwọn tí wọ́n rí mú wá, ṣé kò kí n ṣojú wa ni? Ṣáwa náà lọ chọ́ọ̀chì rí ni? Àbí kí lẹ̀ ń sọ lẹ́nu? Àwọn ni pásítọ̀ máa tún tọ́ òróró lé lọ́wọ́, àwọn tí wọ́n rí owó dá, àwọn ni pásítọ̀ máa tún tọ́ òróró sí lọ́wọ́. The same thing náà ni Jésù yín ṣe tó ní wọn rọ̀hún àfi àwọn àgùntàn ilé Ísírẹ́lì tó nù. Ṣebí tó bá yẹ pé wọ́n ṣe wá ẹ̀tẹ́yìn pásítọ̀ bá dẹ̀ fẹ́ wàásù nítorí ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe wá. Jésù dẹ̀ ni wọn rọ̀hún torí anybody. A fi àgùntàn ilẹ̀ Ísírẹ́lì. The same thing náà lẹ́yìn pásítọ̀ repeat now. Àwọn tó nílẹ̀ ń ṣàdúrà fún ṣàdúrà fáwọn tí ò ní. Jésù gan sọ fúnra rẹ̀, ó lóun gbàdúrà fún wọn ṣùgbọ́n òun ò gbàdúrà fún aráyé. Kí ló tẹ́ fẹ́ máa tọ́nà ọpọlọ wa, tẹ́ fẹ́ dorí wa rú? Ọ̀tọ̀ ni nǹkan tí pásítọ̀ ilé máa sọ, ọ̀tọ̀ ni nǹkan tí tọ̀hún máa sọ. Ẹ̀dẹ̀ sọ wá di bèbí oníke tí ò lọ́pọlọ lórí. Kí ló dé? Kí la ṣe fún yín gangan tẹ́ fẹ́ bà tiwa jẹ́ tán yányán? Sórí ìgbà tá bá wá ń wọlé sí yín lẹ́yọ kọ̀ọ̀kan ni? Sórí ìgbà tá bá bẹ̀rẹ̀ sí ní ya wọnú chọ́ọ̀chì ni kẹ́ tó mọ nǹkan tó ń ṣe? Adíkẹ́ kẹ́rù yín ní pẹ̀lú sùúrù nísìnyí ẹ̀ dáhùn. Ẹ kẹ́rù yín náà. Kí ló tẹ́ fẹ́ báyé wa jẹ́? Ṣé lè tẹ́ ṣe òtó ni? Eléyìí tẹ́ ṣe tó náà. Ẹ jẹ́ ká wà productive, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká nírònú. Kódà náà kí lè fẹ́ báyé wa jẹ́ fún? Kí ló dé? Kí la ṣe fún yín? Kí la gbà lọ́wọ́ yín gangan? Mo lọ síbi kan lánàá, pásítọ̀ ní láti máa sọ fẹ́mi wípé kinní kan torí pàjọ́ ṣe bísínẹ́sì kan náà. Mo gbé wọn débà straight, mo ìdá mẹ́wàá lẹ́yìn ń gbà nẹ̀mí ṣiṣẹ́ apá mi nì, ẹ̀yin ń gbàdá mẹ́wàá nẹ̀mí ò níbi tí mo ti ń gbàdá mẹ́wàá kankan. So ẹ má pè mí lọ́lẹ̀. Don't call me a lazy woman. Mo ń ṣiṣẹ́ apá mi ni, iṣẹ́ apá mi dẹ̀ tó mi jẹ, owó olówó lẹ́yìn náà. Mo gbé wọn débà straight, wọ́n start mọ́tò wọn lọ ni. Ta lẹ fẹ́ máa wọnú sí lára? Máa yẹ lè ta wà ń sìn ni. Ẹ̀yin alọ́ni lọ́wọ́ gbà lọ kó lóhun kígbe. Ó lè níyìn náà. Ó lè níyìn tí yín gan ju agẹṣikólé lọ. Ó lè níyìn náà. Tẹpẹtẹpẹ lẹ fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn nínú chọ́ọ̀chì yín. Tẹpẹtẹpẹ lẹ fi ń gba owó lọ́wọ́ wọn. Tẹpẹtẹpẹ ní náà. Ẹ máa ṣẹrù bà àwọn èèyàn, ẹ máa ṣẹrù bà wọn. Ẹ ti kó àwọn èèyàn láyà jẹ. Kéèyàn jí láàárọ̀ kùtùkùtù Monday kó jẹ́ pé owó tó máa lọ dá lọ́jọ́ Sunday òun ló máa múra sí. Òun gógó kò ní lé ìgbésí ayé rẹ̀. Nínú chọ́ọ̀chì yẹn wọ́n tún máa ṣọ́ ń bẹ̀. Ẹni tó wọ́n àgọ́ tó máa jẹ káàkiri ẹ tún ní kó máa dáwọ́ aṣọ ní chọ́ọ̀chì, ṣé gbogbo ò máa ṣẹlẹ̀ ni?
èèyàn tí ò bá wá